Ijebuu, a prominent stage name for Nigerian comedian Olatayo Amokali, revealed the death of his mother Ayefunbi. She died on August 9 at 1 p.m. According to the actor who first broke the news on his Instagram page, he said that his mother passed away from old age rather than a disease. He did, however, disclose that no funeral arrangements had yet been made because the family will still need to get together to discuss that. Ọmọ o ẹ̀ǹgbẹ́ dàgbà. Ọlọ́jọ́ bí ẹ̀ àṣekú púpọ̀ o. Ọmọ o ẹ̀ǹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ àṣekú pọ̀ o. Ọmọ o ẹ̀ǹgbẹ́ dàgbà o. Ọmọ o ẹ̀ǹgbẹ́ dàgbà o. Ọmọ o ẹ̀ǹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí ẹ̀ ẹ̀mí àṣekú pọ̀ o. Ọmọ o ẹ̀ǹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ fẹsọ̀ máa jó ijó nìkan. Ijó nìkan fẹsọ̀ máa jó ijó nìkan. bá fẹ̀sọ̀ máa jó Ijó nìkan fẹsọ̀ máa jó ijó nìkan. Ìyá ni wúrà yìí tí kòkó lè wúrà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Mo kí òbí mi tó bí mi sáyé, ó kọ́ mi lọ́nà ìgbàlà kò fẹ́ kí n ṣègbé o. Lórúkọ Jésù o kò ní dìbàjẹ́, èyí làdúrà tá à ń gbà fún wọn. Mama Olobi, you good mama? You good mama? You say yes, you good mama?